ati se bi oyo la ri oyo ni se bi baba ni jo mi lenu ninu mi ti a wa se gbogbo idanwo ti won o to ja si bi pe okuta wa ninu kidirin mi eleyi ni mo bere si ronu mo te tin lokan pe asuko ti to lati ma lo ni ogbe kan akimu alimi ti gbogbo eyan mo si ajalaja lengo lo ba pe pe ke ma se lonu mi o le ku pe pe ohun ti gba call kan mo ni lati bodo ti gba ipe olohun ti gba ipe latori mi lati odo asiwaju Ahmed Tinubu ati yawo won so won ni ki o ma lo si hospital ti o wa ni Keja teaching hospital ko lo ba eni to nje adari ibe ah mo le mi oni be ni oni gbogbo owo ti ma na pata won so pa won na mo le mi ise wo ni mo se fun ati se bi oyo la ri oyo ni se bi baba mi kon lo se itoju fun mi won de se itoju fun mi owo ti won fi se itoju mi ki n se owo ti to kere rara owo to po ni asiwaju bola mi Tinubu ati yawo won de san owo yi won na lafia ko je ki ku iku ojiji nkan ti mo wa sakese ninu asiwaju bola mi Tinubu ati yawo won ni pe won da yen pe won ni won ni karamasiki mo oro ilera won ki fi oro ilera sere rara ati education eyan to ni mejeji yen loju mi on lo ni fe orilede emi ko ni mo sumo won mi ko ni mo lo ba won bi won se gbogan ko ti ye emi ati ajalaja lengo yi boya no paper no ti ka o boya information o sugbon won sa se ore yi fun mi ri eyan be mo ri pe bo se nro ti e lo nro ti elomi a ti se bi oyo la ri siwaju e lo nro se baba ben this is my asiwaju story. Ati se bi oyo la ri oyo ni se bi baba enikan kan.